we are all together. ẹ wà together àwọn ọmọ ti lọ gba tíkẹ́ẹ̀tì ní south. ẹ máa wo tó máa happen. ó possible ká bára sọ̀rọ̀ kó sọ pé gbogbo wọn fẹ́ gbọ́n APC ni wọ́n. APC ni wọ́n. bẹ́ẹ̀ ni ilé làbọ̀ sí mi oko. ṣé kínú PDP wa mọ̀ tí mo dùnú pé àwọn ti rí nǹkan gbà. ṣé PDP tún bẹ lọ́yọ̀ state ni. PDP wà gómìnà tí ń bẹ lọ́yọ̀ báyìí PDP ló gbé wọlé PDP sí wọ́n sì wà wọ́n lálága náà ní gbogbo àfẹ́gbẹ́. ẹ fura ni agba gbogbo ọmọ ẹgbẹ́ àgbà níbi àgbà débi gọ́vnọ̀ ẹ ti fura pélé yẹn ti fọ́. kí lẹ gbà ṣé ọmọ ẹgbẹ́ mélòó lẹ tí gbà. nínú àwọn ni wọ́n mọ̀ yẹn o mọ̀ àwọn ọmọ tó ti bá wọn nà àwọn ni wọ́n mọ̀ nínú ìgbà gba ṣèyí padà. ẹ gbà ṣèyí padà bó o lẹ ṣe gbà ṣèyí odidi gómìnà ṣé gómìnà ó lóun ò kọ́ńtẹ́sì mọ́ ni. ipò bá di jọ́ọ̀bù ní ọkàn sọ ṣẹ̀bù pé wàá di jọ́ọ̀bù tó ẹ̀dájọ́ máa ṣe lọ ó ti gbà nìyẹn. ẹ gbà ṣèyí padà. ọ̀rọ̀ ẹnu kọ́ ọ̀gá àwọn márùn-ún kan bá mò ń jánu I'm working seriously. láti gbà ṣèyí wá nù APC. kó máa pọ̀ sí APC. ṣé wàá fọ́n tíkẹ́ẹ̀tì gómìnà ni. kò lè gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹni tọ́lọ́wọ́ ti fún wọn ti fún tẹ̀sí ni. kíbo lẹ fẹ́ kí gómìnà ó tò sí tiwọn. àgbà ẹgbẹ́ ni. àgbà ẹgbẹ́ ni wọ́n. àwọn àgbà ẹgbẹ́ tí wọ́n ti ṣe gómìnà rí yes more or less a leader. ṣe é sìn ọlọ́run ti fún tẹ̀sí ní tíkẹ́ẹ̀tì òun ló sì máa di gómìnà. ṣé ara arúpàdé yẹn ni wọ́n ń ṣe ní London báyìí pẹ̀lú Tinubu. ẹ ti fẹ́ máa tó jẹ́ àkàrà dídì gan kí mi ní sọ̀rọ̀ lọ́bẹ̀ ẹ má wọrí. ká máa ṣáre ti gómìnà Ṣèyí Mákindé nínú APC. àtẹ̀yìn máa retí mi àní máa. ṣé ṣáájú ètò ìdìbò 2023 ni ẹja là kó yí àwọn. àní máa fọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu. mo ń béèrè ọ̀rọ̀ náà ni. mi fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. ẹ fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni. ó dà gbogbo nǹkan tá ẹ lọ́rọ̀ bínú ọ̀rọ̀ bí.